More music at fujinaija.com. Ire ni mo yọ̀, ire. Láwùn máa fún lọ́dọ̀ Ọlọ́run. Ire ni mo yọ̀, ire. Kí tó ṣàdúrà èmi kírun. Sọ́sẹ́ẹ̀sì. aláì kí ló ṣe. Ibo ló wá tó wá ń jí lọ láàárọ̀ kùtùkùtù lónìí báyìí. o kú mọ̀ pé èmi ò níṣẹ́ kí n làbọ̀ kí n mọ̀ lọ síbí kí n mọ̀ lọ síbẹ̀. Bẹ́ẹ̀ ni tiẹ̀ rí. ọ̀dọ́ lọ́jọ́ bí òní mò ń lọ òní October 10 òní ìyá àṣọlá ìyá anat ìyá àṣàbí òní October 10 náà máa ń sọjọ́ bí wọn ìyàwó Ìsá ìdínú tí mo fi wá wò pé jẹ́ kí n tètè kí n lọ ká wọn mọ́lé kí n lọ gba nǹkan ọjọ́ bíi tèmi. mọ̀pọ̀ àrógun ọmọ ajílálà ọ̀ṣọ́ ọmọ ajífọgbójọ́ gbogbo dára bíi egbin ìyákun àgbò ní ọmọ olódò mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ olódò mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ ìkan ṣe mí wá bù mí wẹ̀ ìkejì ń ṣe mí ẹ máa fi mí fọṣọ ìkẹta ní tìmùtìmù tó kẹ́gbìn dà sínú odò ọ̀ṣun ní ṣe mí ẹ máa bù mí wẹ̀ odò ẹlẹ́mu ní ṣe mí ẹ máa fi mí fọṣọ olúbọ̀nkú tìmùtìmù tó kẹ́gbìn dà sínú ọmọ ẹ̀ṣọ́ kò yí ọmọ adìlẹ̀dógún ọmọ àjàjàjàjàjà wẹ̀yìn ní múlẹ̀ ẹ̀ṣọ́ wù mí ogun ojoojúmọ́ nílé bàbá yẹn fi ń sún mi lọ wọ́n ní kò ní rẹni títí ká má lè dẹ́dẹ́ òkè tìmílà gbọ́dọ̀ gùn wo ìyá nọ́ọ̀tì ìyá sọ̀lá mo ti jẹ́ kí ọdún báyìí tí n bá débẹ̀ ń wà kí ọ dáadáa happy birthday to you long life and prosperity ìgbà ọdún kan ni o ṣe tọdún yìí o ṣe tẹ̀mí nínú owó nínú ọlá nínú àìkú tí í ṣe báàlì ọ̀rọ̀ ò ní gbọ́mọ sí ò ní gbọ́kọ sí ọkọ rẹ náà ò ní gbé ọ sí happy birthday to you long life and prosperity mo gbàgbé o ìyá sọ̀lá wípé ẹ̀kọ́ àti ilá lèmi máa ń jẹun bẹ́ẹ̀ ti ẹ rí tètè máa lọ. ìyá nut ìyá àṣàbí òní October 10 náà máa ń sọjọ́ bí wọn ìyàwó Ìsá ìdínú tí mo fi wá wò pé jẹ́ kí n tètè kí n lọ ká wọn mọ́lé kí n lọ gba nǹkan ọjọ́ bíi tèmi. Ọjọ́ ìbí ṣe pàtàkì ó ṣe kókó.